Bisi Ologe o. Tẹ́ bá fẹ́ mọ̀ nípa àṣà Yorùbá, tẹ́ bá fẹ́ mọ̀ nípa àwọn òṣèré, tẹ́ bá fẹ́ mọ̀ nípa aṣọ oge pátí, ẹ wo Bisi Ologe. Ẹ mọ̀ kí mi ní púrọ́bù bẹ́ẹ̀ ló ṣe wà. Ẹ gbà bẹ́ẹ̀.
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.